ọmọ Yorùbá tiwa làṣà tiwa nìṣe. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì yìí ni a mọ̀ sí ìkànnì olùkọ́ èdè Yorùbá, èyí tí ó bá wà ní abẹ́ ìsọ̀rí èdè Yorùbá dùn kà. Èdè Yorùbá dùn kà, èdè Yorùbá dùn sọ. Kí ni ohun tí a ó máa gbé yẹ̀wò ní abẹ́ ìkànnì yìí? Àpẹẹrẹ ohun tí a ó máa gbé yẹ̀wò ní abẹ́ ìkànnì yìí òun ni mo kọ sílẹ̀ lójú pátákó. Màá fi ẹnu bà lérèfé. Nígbà tí a bá ń pàdé, a ó máa sọ nípa rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ohun àkọ́kọ́ èyí tí a ó mẹ́nu bà ní abẹ́ ìsọ̀rí tí a pín èdè Yorùbá sí òun ni èdè. Àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n wò ó pé bí wọ́n ṣe rí wípé èdè Yorùbá jẹ́ èdè tí ó fẹ̀ gan-an, wọ́n wá wò wípé ọ̀nà wo ni a lè gbé gbà tí èdè Yorùbá yóò fi jẹ́ èdè tí àwọn ènìyàn yóò mọ̀ tí yóò sì yé wọn yékéyéké. Ìdí èyí ni wọ́n fi pín èdè Yorùbá sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́ òun ni èdè, nígbà tí ìsọ̀rí kejì jẹ́ àṣà àti ìṣe Yorùbá. Ìsọ̀rí kẹta sì jẹ́ lítírésọ̀ èdè Yorùbá. Kí ni ohun tí à ń kọ́ ní abẹ́ èdè Yorùbá? Àkòrí àwọn ẹ̀kọ́ tí a ó máa kọ́ ní abẹ́ èdè ni òwe, àkànlò èdè, ìró èdè Yorùbá tí í ṣe fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Ohun tí a ó máa kọ́ ní abẹ́ àṣà àti ìṣe Yorùbá ni àṣà ìgbéyàwó, àṣà ìsọmọlórúkọ, àṣà ìkíni, iṣẹ́ ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní abẹ́ ìsọ̀rí lítírésọ̀ ní tirẹ̀, àpẹẹrẹ àkòrí tí a ó máa kọ́ ni àwọn ewì tí ó jẹ mọ́ ẹ̀sìn àbáláyé àti ìsìnkú àti àtúpalẹ̀ ìwé ìtàn àròsọ èdè Yorùbá. A ó máa tú àwọn ìwé ìtàn àròsọ èdè Yorùbá palẹ̀ ní abẹ́ ìsọ̀rí yìí. Mo wá rọ̀ wá, tí a bá fẹ́ mọ̀ sí lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn tí mo ti tò sílẹ̀ ní ojú pátákó yìí, mo fẹ́ kí a máa pàdé mi ní orí ìkànnì yìí. Ibẹ̀ ni a ó sì máa bá ara wa sọ lọ́pọ̀lọpọ̀ lórí àwọn àkòrí wọ̀nyí. Mo ń pe àwa tí a fẹ́ tí a nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, nítorí wípé ìkànnì yìí kì í ṣe fún àwa ọmọ Yorùbá nìkan, ó wà fún gbogbo àwa ènìyàn tí a nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, àwa tí a ti mọ̀ tẹ́lẹ̀ tí a fẹ́ mọ̀ sí, àti àwa tí a mọ̀ tí a fẹ́ kọ́ wa. So gbogbo eléyìí ni a ó máa sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tí a bá dé inú kíláàsì wa, la ó ti máa kọ́ sí nípa àwọn àkòrí wọ̀nyí. Mo ń rọ̀ wá kí a pàdé mi, mo sì gbàgbọ́ wípé nígbà tí a bá wá, a ó tún rí lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn àkòrí tí mo ti tò wálé. Ire o.